ìbò àbújá ẹgbẹ́ adc pòfo níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí àfàìmọ̀ làwọn olórí ẹgbẹ́ òṣèlú apc kò ní kó orógbó kí wọ́n kó obì kí wọ́n wáá fi bọ ọkùnrin olóṣèlú tí wọ́n ń pè ní Nyesom Wike mínísítà ìlú àbújá. ìdí ni pé ohun tó lérí fún wọn pé òun yóò ṣe ó ti ń ṣe o ó sì ń ṣe tí kinní náà hàn sí gbogbo ayé pátápátá ni. tẹ́nìkan bá sọ pé bí ìbò tí wọ́n dì ní ìlú àbújá lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 21 oṣù yìí yóò ti ṣe rí fún ẹgbẹ́ òṣèlú African Democratic Party ADC nìyí kò sẹ́ni tí yóò gba ọ̀rọ̀ náà gbọ́ rárá ni o. ìdí ni pé bí ètò ìdìbò kan bá wà tí àwọn aṣáájú ẹgbẹ́ náà múra sí pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní àti ohun tí wọ́n lè ṣe, ìbò tí wọ́n dì kọjá ní àbújá yìí ni o. níṣe nìbò náà dàbí pé ìbò nàìjíríà lápapọ̀ ni wọ́n fẹ́ dì, ohun tó sì fa ìmúra ńlá náà nìyẹn. ìgbàgbọ́ àwọn olóṣèlú ADC yìí ni pé tí àwọn bá fi lè mú àwọn ìjọba ìbílẹ̀ àbújá lásìkò ìbò yìí yóò ti yé gbogbo èèyàn àti ẹni gbogbo pé àwọn làwọn yóò wọlé ìbò lásìkò ìbò ọdún 2027 nìyẹn, tí àwọn yóò gba ìjọba lọ́wọ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọn yóò sì lé Tinubu lọ. ohun tí wọ́n ṣe múra kankan sí ìpolongo ìbò náà nìyẹn. wọ́n múra sí ìbò náà débi pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ni Peter Obi ẹni tó dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ Labour lásìkò ìbò ọdún 2023 lò ní àbújá. bó sì ti ń kiri ló ń kó àwọn òbídíẹ̀ǹtì ìyẹn àwọn olólùfẹ́ ẹ̀ lẹ́yìn tí àwọn sì ń pariwo pé àwọn lè gba eégún lójú o, àwọn lè ta òòṣà láyà pé tó bá jẹ́ ti ìbò àbújá tí àwọn fẹ́ dì í ni o, ẹṣin tó ṣíwájú ti gba fọ́ọ̀sì náà o. lẹ́yìn Peter Obi kò tún sẹ́ni tó lè gbégẹ̀ sí i. ariwo náà pọ̀ torí bí ìgbà pé wọ́n ti gba gbogbo ìlú àbújá ni. ohun tí wọ́n sì ń sọ ni pé láìsí Obi kò síbò, pé ADC yóò na APC àti àwọn ẹgbẹ́ òṣèlú tó kù ní ànàjátì ni. àṣé ògúlùtù lásán ni wọ́n. ògúlùtù tó múra tutu tó wúlé sọ̀ọ̀kan tó ń ṣe bí òkúta tó ń lérí pé òun ṣàfẹ́ bẹ́ sínú omi ńlá àwọn tó fẹ́ràn ẹ̀ bá ń pariwo wọ́n ń pé ògúlùtù máma wọnú omi o, ògúlùtù máma wọnú omi o. bẹ́ẹ̀ lògúlùtù ń fapá jánú pé òun ò gbà, àfipá ló gbéra lẹ́ẹ̀kan náà ló bá di jùà nínú omi. lẹ́nìkan ò bá gbọ́ kinní kan mọ́, wọn ò lè gbọ́ nǹkan kan nítorí tapá titan ògúlùtù ti túká sínú omi. làwọn tó kìlọ̀ fún tẹ́lẹ̀ bá ń kọrin pé arárọ̀ o arárọ̀ o ògúlùtù bọ́nú omi ta ló arárọ̀ o. bó ti rí fún ẹgbẹ́ ADC rèé o. ìdí ni pé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí dìbò ní àbújá yìí ló ti hàn pé nǹkan yóò dàrú mọ́ ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́. bó ti ẹ̀ jẹ́ pé àwọn èrò rẹpẹtẹ kò rọ́ jáde tí ọ̀pọ̀ kò tilẹ̀ súnmọ́ ibi tí wọ́n ti ń dìbò rárá ní ìlú náà, ìwọ̀nba àwọn tí wọ́n ń dìbò náà ti fi hàn pé APC ń rọ́wọ́ mú ju àwọn ẹgbẹ́ òṣèlú tó kù lọ. ń làwọn ọmọ ẹgbẹ́ ADC bá bẹ̀rẹ̀ sí bínú. kódà Ìrètí Kìngíbè aṣòfin àgbà láti agbègbè àbújá yìí kìlọ̀ fún Nyesom Wike pé kó má rò pé ìbò tí wọ́n dì ní àbújá yóò dàbí ti èyí tí wọ́n ń dì ní àdúgbò wọn ní ìpínlẹ̀ Rivers níbi tí wọ́n ti máa ń fi owó ra ìbò káàkiri o, pé tí wọ́n bá dán ìyẹn wò lábújá wọ́n yóò jẹ iyán wọn níṣu ni. ohun tó fa ìbínú yìí ni pé ariwo kan ti ṣẹlẹ̀ ní ilé ìdìbò nọ́mbà 35 ní agbègbè Nyanya ní àbújá níbi tí wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ APC kan há 1,000 ẹgbẹ̀rún kọ̀ọ̀kan náírà fáwọn èèyàn pé kí wọ́n dìbò fún ẹgbẹ́ àwọn. níbẹ̀ làwọn aṣojú ẹgbẹ́ òṣèlú tó kù ti yarí pé àwọn ò ní gbà o, pé àwọn tó ń háwó yìí kí wọ́n ṣọ́ra wọn. bí wọ́n sì ti ń pariwo làwọn tó ń há owó náà bá fẹsẹ̀ fẹ́. àmọ́ nígbàrà tí àwọn agbófinró civil defence ti dé síbẹ̀ ni wọ́n ti pẹ̀tù sóhun tí ìbá di rògbòdìyàn tí wọ́n sì ti ń bá ètò ìdìbò náà lọ. àmọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC bínú gidigidi. ìyẹn ni wọ́n ń sọ lọ́wọ́ nígbà tí wọ́n tún gbọ́ ariwo míì láti àwọn ilé ìdìbò agbègbè Gindamangoro láàrin àbújá níbẹ̀ náà tí wọ́n ní ẹgbẹ̀rún 10,000 ni wọ́n fi ń ra ìbò níbẹ̀ yẹn o, pé eléyìí ti kọjá dìbò kó gba sẹ̀mó tàbí dìbò kó gba Kampala, dìbò kó jẹun ayọ̀ lélẹ́yìí o, 10,000 lówó ẹ̀.
àwọn ADC náà ni wọ́n tún lọ́gùn tó bí ẹni tílẹ̀kùn dáńfó mú lọ́wọ́ bẹ́ẹ̀ o. wọ́n ń pariwo pé APC tún dé o. àwọn ẹgbẹ́ ìdàgbàsókè ìlú civil society organization fúnra wọn ni wọ́n tilẹ̀ sọ eléyìí o. wọ́n ní àwọn náà ríbi tí wọ́n ti ń ra ìbò ní 10,000. Celestine Odo tí í ṣe agbẹnusọ ẹgbẹ́ náà ló kúkú wí bẹ́ẹ̀. ó láwọn èèyàn àwọn tí wọ́n wà nígboro tí wọ́n wo bí ìbò ti ń lọ fojú ara wọn rí ni. àmọ́ Odo náà padà gbà pé gbogbo àwọn èèyàn náà ló le o. ẹni tí ilẹ̀ bá mọ́ bá nínú wọn ni Barau ni. ó ní ibi táwọn ẹgbẹ́ òṣèlú yẹn bá ti ráàyè ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. àti pé kì í ṣe ẹnìkan ló rán wọn. ẹni tó bá fẹ́ du ipò ládùúgbò kan tó mọ àwọn èèyàn ibẹ̀ tàbí tí kò dá ara ẹ̀ lójú, àwọn ni wọ́n ń há owó fáwọn èèyàn pé kí wọ́n dìbò fáwọn. bẹ́ẹ̀ ni gbogbo ẹgbẹ́ òṣèlú tó kópa nínú ìbò náà sì ń ṣe fún àwọn èèyàn, bó tilẹ̀ jẹ́ kì í ṣe ẹgbẹ́ wọn náà ló rán wọn. àmọ́ àwọn ADC láriwo wọn pọ̀ jùlọ, bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹlẹgbẹ́ wọn sọ fún wọn pé lára ìjà lẹ́yìn wà, pé ẹni tí wọ́n bá bú ìyá ẹ̀ tí wọ́n bú bàbá ẹ̀ níbi tí wọ́n ti ń jẹ sàrà kò ṣẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ máa wá ohun tí yóò fi jà kiri. bó bá jí àpólà lọ́wọ́ ẹ̀ tó lára ìjà náà ni. àwọn kan tiẹ̀ bínú gan nígbà tí wọ́n rí Nyesom Wike tó ń kiri àwọn ilé ìdìbò. níṣẹ́ ni wọ́n gbómi parí. àwọn kan sì pariwo pẹ̀lú ohùn rárá pé èé ṣe Wike, èmi ló tún wá délẹ̀ yìí. bẹ́ẹ̀ ohun tí Wike ń sọ ni pé òun ni mínísítà ìlú Àbújá, báwo ni wọn yóò ṣe wá máa ṣòro níkùlé òun tí wọn yóò ní kí òun má jáde. ó ní ojúṣe òun ni láti mọ ohun tó bá ń lọ. ohun tó gbé ọkùnrin olóṣèlú náà dé agbègbè Kashi, Taru àti Garikire tí Wike ń lọ pẹ̀lú èrò lẹ́yìn láti mọ ohun tó ń lọ àti bí àwọn olùdìbò náà ti jáde tó láti dìbò wọn, kí ọkàn òun fúnra ẹ̀ sì balẹ̀ pé kò sí dàrúdàpọ̀ níbì kankan. kódà ọkùnrin mínísítà náà pàṣẹ fún àwọn ọlọ́jà kan tó bá níta tí wọ́n ń tajà pé kí wọ́n palẹ̀ ọjà àwọn ọmọ kíákíá nítorí ọjọ́ náà kì í ṣe ọjọ́ ọjà títà. àwọn ti sọ fún wọn tẹ́lẹ̀ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ pàtẹ. ìgbìmọ̀ kọ́lẹ́ẹ̀jì àwọn olùdìbò tí Kúnlé Lawal jẹ́ alága tiwọn náà bínú sí irú ìrìn bẹ́ẹ̀, ìyẹn ìrìn Wike. lójú tiwọn bí ìrìn àrè lásán ni. wọ́n ní kí ni Wike ń wá kiri lọ́jọ́ ìdìbò, pé ìyẹn lè jẹ́ kí àwọn olùdìbò tí wọ́n ti fẹ́ dìbò fún ẹgbẹ́ kan tẹ́lẹ̀ yí èròǹgbà wọn padà kí wọ́n sì dìbò fẹ́gbẹ́ tirẹ̀ nígbà tí wọ́n bá rí i tó ń rìn kiri. pé àwọn míì gan sì lè dájà sílẹ̀ nígbà tí wọ́n bá rí i tínú sì bí wọn sí pé òun wá fagbára mú àwọn èèyàn láti dìbò fún ẹgbẹ́ tó fẹ́ ni. ẹsẹ̀kẹsẹ̀ tí Wike rìn kiri yìí ní Bọ́lájí Abdullahi tí í ṣe alukoro àwọn ADC ti béèrè pé kí ni Wike ń wá kiri. ó ní ṣé ó fẹ́ ràbò ni àbí ó fẹ́ tàbò, pé ṣe bí àdúgbò ẹ̀ ló yẹ kó dúró sí kó dìbò ẹ̀ kó sì padà sílé. èwo ni kó wá máa rìn kiri àwọn ilé ìdìbò lọ́jọ́ ìdìbò gan. Abdullahi ní kò sóhun méjì tí Wike fẹ́ ṣe ju kó da ìbò náà rú lọ, pàápàá nígbà tí òun náà ti rí i pé ilẹ̀ ti mọ́ olóró àwọn sí gbangba. ADC ń lọ láti gbàjọba Àbújá. bóyá eléyìí náà ló lé Wike wọlé torí kò pẹ́ níta tó fi padà, táwọn èèyàn sì ń bá dídì ìbò náà lọ. kódà alága àjọ elétò ìdìbò pàápàá ju àṣàmúpìtàn náà yípo Àbújá láti mọ bí ìbò náà ti ń lọ sí. nígbẹ̀yìn ìyíde ẹ̀ ọkàn òun pàápàá balẹ̀ pé bí àwọn ti fi nǹkan sí náà ló ṣe ń lọ. bẹ́ẹ̀ ni wọ́n ń dìbò yìí o. nígbà tí yóò sì fi di ọwọ́ ọ̀sán wọ́n ti bẹ̀rẹ̀ sí ka àwọn ìbò náà káàkiri. èyí tó wá dáa jù níbẹ̀ ni pé kò sí ìjà o, kò sí ìta, kò sì sí ariwo pé wọ́n jí àpótí ìdìbò gbé níbìkan tàbí wọ́n ṣá ẹnìkan ládàá lágbárí. bẹ́ẹ̀ ni èsì ìdìbò náà kò pẹ́ tí àwọn èèyàn fi ń rí i. níbẹ̀ ni wọ́n ti rí i pé ẹgbẹ́ òṣèlú APC ló ń ta àwọn ẹlẹgbẹ́ wọn yọ. ọ̀nà tí wọ́n sì fi ń lù wọ́n kì í ṣe kékeré rárá. wọ́n kọ́ wọn lóòyì tààrà ni. INEC fúnra wọn ni wọ́n kéde pé Christopher Maikalangu ti APC ló wọlé ní ìjọba ìbílẹ̀ Àbújá municipal, ìyẹn AMAC. ìbò 1,040 lòun nìkan ní. bẹ́ẹ̀ ni Joshua Ishaku ti APC wọlé ní Buhari pẹ̀lú ìbò 18,000. Umaru Abdullahi Abubakar ọmọ APC náà ló tún wọlé ní Abaji, ìbò 15,000 lòun nìkan ní. Tinubu Daniel ọmọ APC míì sì wọlé ní Kwali pẹ̀lú ìbò 17,000.
ìbò 17,000 ni Danjuma Samuel ọmọ APC yìí ní láti fi di alága ìjọba ìbílẹ̀ Kùjé. Bẹ́ẹ̀ ló ṣe pé nínú ìbò ìjọba ìbílẹ̀ 6 tó wà ní Àbújá, APC mú 5 gedegbe. ẹyọ kan tó kù ìyẹn ìjọba ìbílẹ̀ Gwagwalada, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ló wọlé níbẹ̀. Muhammad Kazeem ní 22,000 ìbò ló fi na ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó tẹ̀lé, ìyẹn Yàyà Shehu tó ní ìbò 17,000. ohun tó mú ìbò yìí le ni pé pẹ̀lú gbogbo ariwo tí ẹgbẹ́ òṣèlú ADC àti àwọn aṣáájú wọn pa àti bí wọ́n ti ń lérí tí wọ́n ń halẹ̀ pé àwọn lágbára nídìí òṣèlú, ìyẹn Nyesom Wike nìkan ló dàbí pé ó borí gbogbo wọn o. ìdí ni pé Wike ló ti sọ fún gbogbo èèyàn pé APC ní kí wọ́n dìbò fún, pé ẹgbẹ́ Tinubu nìyẹn, òun sì lòun dúró tì, ẹnikẹ́ni tó bá sì dúró ti Tinubu lòun yóò ṣàtìlẹ́yìn fún láti wọlé. gbogbo àwọn tí wọ́n dìbò lórúkọ APC náà ni Wike sì ṣe àtìlẹ́yìn tó wí fún, bó tiẹ̀ jẹ́ kò sẹ́ni tó mọ irú àtìlẹ́yìn tó ṣe fún wọn. àmọ́ kìnní náà hàn nínú èsì ìdìbò ọ̀hún, nítorí 5 ló ní nínú 6. ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó tún wọlé ní Gwagwalada, PDP tàwọn Wike ni, kì í ṣe PDP tàwọn alátakò ẹ̀. èyí ni pé àti ìbú àti òró Àbújá, Wike gba kínní náà fún ààrẹ Bọ́lá Tinubu bó ti wí. bẹ́ẹ̀ ni kì í ṣe ìbò Àbújá yìí nìkan, èyí tí wọ́n dì ní Rivers náà àwọn ọmọ Wike ló wọlé fún APC. ìbò tí wọ́n sì dì ní Kano pàápàá APC náà ló tún wọlé. inú alága ẹgbẹ́ wọn dùn dé góńgó, ìyẹn Nentawe Iwatda. ó ní eléyìí fi hàn pé APC ti di ẹyin adìyẹ báyìí o, gẹ̀gẹ̀ ló kù tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ń gbé. kódà ààrẹ Bọ́lá Tinubu náà ti sọ̀rọ̀. Báyọ̀ Ọ̀nànúgà ló gbé ọ̀rọ̀ ẹ̀ jáde. Tinubu ní òun kí gbogbo àwọn tí wọ́n wọlé ìbò náà kú oríire. ní pàtàkì ló sì dárúkọ Nyesom Wike pé òun fẹ́ràn bó ṣe ṣe ìbò tí wọ́n dì nílùú Àbújá, pé iṣẹ́ ribiribi tó ti ṣe níbẹ̀ ló jẹ́ kí àwọn èèyàn dìbò fún APC. òun ààrẹ sì mọ rírì iṣẹ́ tó ṣe. pẹ̀lú gbogbo ìlérí àti àgbójúlé àwọn ADC, ọ̀rọ̀ ìbò tí wọ́n dì lábújá yìí kì í ṣe dáadáa kan fún wọn o. kódà ìbò náà kò fi ọkàn ẹnikẹ́ni balẹ̀ nínú wọn mọ́. àwọn èèyàn ti gbójúlé pé pẹ̀lú orúkọ Peter Obi àti bí òun náà ti jáde tó ń kàmpéènì lọ tó ń kàmpéènì bọ̀, tí Àtíkù Abubakar tún tẹ̀lé, pé APC yóò kó wàhálà gidi bí wọ́n bá fẹ́ wọlé níbikíbi. àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti dìbò ló jẹ́ ADC kì í sí nípò kejì rárá, ipò kẹta ni wọ́n máa ń wà. PDP ṣe dáadáa jù wọ́n lọ gan-an ni. láti ìgbà tí wọ́n ti dìbò náà tán pàápàá, ẹnu àwọn aṣáájú ADC yìí fúnra wọn wọ wòwò ni o, káká pohùn má wò kó wọn lẹ́nu. àfi kí àwọn ẹgbẹ́ òṣèlú náà padà lọ sílé kí wọ́n lọ tún ara mú fún eégún wọn, nítorí eégún wọn tó jáde yìí kò jáde re o. àpọ̀jù òjò léégún ọ̀hún bá pàdé, ńlá pọ̀jù òjò bá lé eégún ADC sáwọlé kẹ̀ríkẹ̀rí. àbí níbo ni wọn yóò gbé èyí gbà? Ọláyíwọlá alága ló ṣe àyẹ̀wò tó sì ṣe àkọsílẹ̀ ìbò tí wọ́n dì ní ìlú Àbújá fún ibùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásitì Ìbàdàn. a kú ìsinmi ọjọ́ òní o.